I grade the kingdom of heaven from the walls of life where you have the grace to be worshiping. As God lives and his spirit lives, you will not die suddenly. I greet you in the name of God of Israel. I'm asking you, all things is well with you. All things are even going smoothly with
us. Please don't be annoyed because it has been a while you watch me on this platform. Ẹyin ti e ba n ba wa lo e ri mo pe ipade alagbara kan koja lori oke ta pari laaro yi. Those of you that join on this platform, you will see a powerful program has just been concluded. So, ati awon kaakiri program gogo ta n se kiri. The various kind of program that we are conducting. Mo si so fun yin pe OEC na ka ma so kan to ko sugbon tori pe ko le dara. It is very tedious not to talk for other way, but we have to do it in order to allow things to go in very well. Ise Oluwa ni. It's the work of God. Loruko Jesu Oluwa yo ti dara fun yin. Shall be well with you in Jesus. Gbiyanju ko share message yi bo ti n gbo mi. Endeavor to share this message as you are watching me. Ko le kari kaakiri fun gogo awon omo wole pata. For all the sons and daughters of prophet to partake and benefit thereof. Both home and abroad. Àwọn tó wà ní orílẹ̀-èdè yìí àti àwọn tó wà lókè òkun. Mo sì mọ̀ wípé bí o ti ń ṣe bẹ́ẹ̀. As you do that. Ọ̀run àánú máa sí fún yín. Heaven of mercy is going to open for you. Mo fẹ́ gbàdúà fún yín nírọ̀lẹ́ yìí. I want to pray for you this evening. But kí n tó gbàdúà. But before I go ahead to pray. Program yìí wà fún àwọn ológo Glorious Generation Program. This program is center for people that have glory. Tí a máa ń ṣe ní ìlú Èkó, ó túmọ̀ sí pé bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. It implies as I'm talking to you right now. Mo ti tó wọ ìlú Èkó bye. In Lagos life and direct. So, mo ti ń bọ́ sọ̀rọ̀ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí. As you are watching me right now. Mo lè sọ fún ọ wípé. I can tell you. Mo ti wà ní ìlú Èkó báyìí. That I am in Lagos so, now. So, ó túmọ̀ sí wípé. That implies. Àwọn ẹbí rẹ tó bá wà ní àyíká àti agbègbè. All your relatives within Lagos metropolis. Tí wọ́n wà bóyá wọ́n wà ní Korodu, wọ́n wà ní Badagry. Wọ́n gbà káàkiri Èkó, Ìkẹjà ni, Ọjọ́ta ni, Ìkọ̀tún ni. Gbogbo ẹ̀yin tẹ́ wá sínú ìpàdé tá a ṣe ní Ìkọ̀tún ní ọjọ́ October 1st. Those of you that attended that the program conducted at Ìkọ̀tún October 1st. Tí mi ò ní oore ọ̀fẹ́ láti wà níbẹ̀ fún àwọn ìdí kan. And I want to have the privilege to be there for one reason or the other. Mo sọ fún yín pé mo ti wà nílùú Èkó bye. Right now that I'm in Lagos right now. Fún ìpàdé alágbára yẹn. For a very powerful. Tó máa wáyé ní ọ̀la. That is coming up tomorrow. Òun náà ni mo máa gbàdúà fún ọ. I'm going to pray for you. But mo ń gbìyànjú láti sọ fún ọ wípé. I'm using this media to inform you. Ọdún yìí ń parí lọ. This year is going to an end. Kò yẹ kó parí ọdún yìí lófo. You don't supposed to end up this year without assuring something substantial. Ó yẹ kó mú nǹkan rere kan wọ ọdún tuntun. You're supposed to cross over to new year so, with a guilty. Kò tí ì pẹ́ jù fún ọ láti gbà. It is never too late for you to receive. Mi ò sì fẹ́ kó gbé àwọn ogun kan wọ inú ọdún 2018. And I don't want you to cross over some battle to year 2018. So o gbúdọ̀ tètè mọ́ múra lẹ̀ báyìí. You're supposed to be get prepared. And ẹ má gbàgbé pé irú àkókò yìí. And don't forget that this kind of this. Àwọn ìjàmbá oríṣiríṣi máa ń ṣẹlẹ̀. That we do have a lot of accident, a lot of evil things that so, used to happen. So, o gbúdọ̀ mọ gbàdúà. You're supposed to pray. Kí ìwọ àti ẹbí rẹ kẹ́ lè parí ọdún ìláyọ̀ àti àlàáfíà. For you and your family member to end up this year. So, mo ń gbìyànjú láti sọ fún yín wípé. Please, I'm using this media to inform. Ó máa ní agbára púpọ̀ lọ́la. That is going to be powerful tomorrow. Ní ìlú Ìkẹjà. At Ìkẹjà. Pẹ̀lú àwọn ọgọ́rọ̀ àwọn wòlíì Ọlọ́run. With all other crop of prophets. Gbogbo ẹ̀yin ará mi ti ẹ gbádùn wòlíì Olútọ́pẹ́ Adéyẹmọ. My beloved that enjoy prophet Olútọ́pẹ́ Adéyẹmọ. Láti Ìkòyí tẹ wo program tán ṣe fún mi ní October 1st. All the way from Ìkòyí you watch the program you conducted October 1st. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. As I'm talking to you right now. Àtijọ́ tó wà nílùú Èkó bye. We are equally here in Lagos together. Bẹ́ẹ̀ náà ni Prophet Ade Olóyedè bákan náà. So also Prophet Ade Olóyedè too. Gbogbo wa in team a ti wà nílùú Èkó lọ́wọ́lọ́wọ́. All the group of prophet the working team we are all in Lagos together. So ó túmọ̀ sí wípé. This suggests to us. Ogun ayé ẹ tó wọ ìjọ̀gbọ̀n lọ́la. The battle of your problem is going to be a gbogbo ẹ̀yin ará mi tẹ wà nílùú Òyìnbó pátá. All my sons and daughters. Tí àwọn ẹbí yín wà nílùú Èkó. That your relatives are in Lagos. Sọ fún wọn pé kán tètè dé program yẹn. Please kindly send a message to them. Ohun tó tẹ̀ máa ń ṣe ni pé kán ṣàmú fọ́tò rẹ̀ dání. For them to bring your own photo. Kán dẹ̀ kọ orúkọ rẹ. And they should write your name. Ìyẹn ni pé ọ̀fẹ́ ni forúkọ sílẹ̀. That registration is free of charge. Nínú ìpàdé àdúrà yẹn. In this powerful program. So, tó ṣe gbúdọ̀ forúkọ sílẹ̀ ni pé a máa ń lo orúkọ láti pe àwọn ènìyàn. The reason why you have to register your name because that is what we use so, for counseling. Tètè débẹ̀ máa lóore ọ̀fẹ́. And people get there on time. Kò sí iye onípojúpò tó bá forúkọ sílẹ̀ lọ́la. There is any number of people that register their name tomorrow. Tí a ò ní dá lò. That will not be attended to. Nítorí pé a ó ṣe kẹ́ a fi dín gbogbo nǹkan tá a ráyè ṣe fún ilé oṣù tó kọjá. Because we are going to use it to balance some other things. Get there at most 7:30 tomorrow. Pé ìwọ tó fẹ́ rí wòlíì. For those of you that want to see prophet. Ìsọmọ́sílẹ̀ fàyẹ́lẹ̀ fún ọ náà dé 8:00. And we can even
pé kẹ o lè ráyè débẹ̀ láti forúkọ sílẹ̀. But ohun tí mo fẹ́ kó dá ọ lójú ni wípé ìgbàgbọ́ pé Ọlọ́run ti dáhùn àdúrà. Èkejì, ìgbàgbọ́ pé Ọlọ́run ti lo àwọn wòlíì rẹ̀. Tí ò dalẹ̀ má jẹ̀mú rẹ̀. So ó túmọ̀ sí wípé má sọ wípé kò sí Ọlọ́run mọ́. Mo tilẹ̀ mọ̀ pé mo máa ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń wò wá lórí platform yìí. Màá ní má wò mí bí ìgbà tó ń wo television. Don't look at me as if you are watching television. Má wò mí bí ìgbà tó jẹ́ pé mi ò níṣẹ́ láti pè ọ́. Don't look at me as if I don't have work. Ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ wá dáadáa wípé iṣẹ́ àdúrà ló wà lọ́wọ́ wa púpọ̀. Yàtọ̀ sí pé òun rí wa lórí bóyá lórí programs tá à ń lọ sí.